Amen.
ẹni fojú ní ẹlẹ́dùnmarè á jẹ yẹn ẹni ẹnu ìgbín bá fi kú òrìṣà yóò fi lọlẹ̀ dandan ẹni kò méjìmarè ló ń pè ní àwé ẹni bá bolú ọ̀run àjùbà bàbá mi gbàmùgbàmù ojú ọ̀run ò ṣeé gbámú arúgbó má ṣe é pé àkótá gírí lọ́nà ejò igbó ńlá tó ń fi dúdú sọlá òkè àgbà tó ń fi gọ̀gọ̀rọ̀ sọlá bí bàbá mi bá ní kí náwó jó iná jó omi ráúráú ó ní kí ná má jó ilé ru á sì tutù pẹsẹ ṣe bí àṣẹ bàbá mi ó ní ọjọ́ fi ń yọ àṣẹ ìdùmàrè lóòrùn fi ràn ó ní kọjọ́ dúró ọjọ́ àdúró gbárígbárí ó ní kó oòrùn máa wọ̀ oòrùn kò tó bẹ̀ láti wọ̀ ó ní kọjọ́ padà sẹ́yìn ogún ọdún lè kọjá tí ìṣẹ̀lẹ̀ kankan má ṣe rárá bí bàbá mi bá mí sí ògùn ogun àyàgò lójú ọ̀nà bí wọ́n bá fọwọ́ kọ òkè òkè á ti pẹ̀tẹ́lẹ̀ ní wàràwàrà ohun tí wọ́n bá ní kọ́ wá a sáré tètè máa wá ohun tí wọ́n bá ní kó lọ a kò rá ní wàràwàrà bàbá mi wọn a máa mú rírí wánú àìrí wọn lè sọ ìyàgbẹ́ ilẹ̀ dòdò tó ń sàn ní gìrìgìrì àgbà ìjòyè a sọ̀rọ̀ nílẹ̀ orí tètè mo dúpẹ́ o bàbá mi ojúbà tí bàbá mi ń ṣe ọba kan ṣoṣo tó ń jẹ́ àtòbíjù lọ́jọ́ sí lọ́jọ́ ọjọ́ atóbíjù ló pè pàdé ló ṣètò àjọ̀dún kan pàtàkì èrò pé èrò pọ̀ bàbá mi fọ̀rọ̀ ọlọ́run bọ́ wọn ṣùgbọ́n nígbà tó yá ebi dé àwọn ènìyàn kò róúnjẹ ti ara jẹ níbi ìpàdé ó sì wá jìnà sí ìgboro díẹ̀ àfọmọ kékeré kan ló lóúnjẹ díẹ̀ lọ́wọ́
Freddy Okele Maru Ati Eja Wewe Meji Atobi Jukba Alowo Re Osu Resi Isele Nla Sele Bi Won Ti Mu Freddy Tawọn ọmọ ẹ̀yìn bẹ̀rẹ̀ sí pin fáwọn èrò bẹ́ẹ̀ ni búrẹ́dì ń pọ̀ sí. Àwọn ẹja náà wà yíò, wọ́n bẹ̀ sí pọ̀ sí ẹwẹ̀. Eré ni, ẹ̀wà ni, àwọn ọmọdé jẹ, wọ́n yó bámúbámú. Àwọn àgbájẹ ó sì sẹ́kù lọ́pọ̀lọpọ̀ àgbà méjìlá ló kún fún àjẹkù wọn. Bẹ́ẹ̀ ni àwọn èrò wọ́n lé lẹ́gbẹ̀rún 5 ènìyàn. Ohun tí mo wá sọ fún yín lẹ́nu òhun ni pé Ọlọ́run ìgbà náà kò yí kò padà. Wọ́n wà ní ìlónìí. Agbára wọn kò tán. Agbára wọn kò dínkù. Ọ̀kan náà ni wọ́n lánàá. Ọ̀kan náà ni wọ́n lónìí. Ọ̀kan náà ni wọ́n lọ́jọ́ gbogbo. Bí wọ́n ti ń ṣe nígbà náà, wọ́n máa ṣe jù bẹ́ẹ̀ lọ láàrin wa lónìí. Òun ló ṣe dá mi lójú pé nínú àjọ̀dún yìí, bá a ti fẹ́, bá a ti rò. Adúrúbí ju yóò ṣe yanu fún wa. Nítorí náà, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin ọmọ ìgbàlà, ire yín ti dé, ayọ̀ yín ti bẹ̀rẹ̀. Bí a bá rí ẹni tó ní pa, láti òní lọ ẹ ó yòó. Ẹ ó bẹ̀rẹ̀ sí rí jẹ. Ẹ ó bẹ̀rẹ̀ sí rí mú. Àtẹ̀yìn àtàwọn ọmọ yín gbogbo. Ẹ ó bẹ̀rẹ̀ sí jẹ àjẹṣẹ́kù. Gbogbo ẹni tó jú ń pọ́n. Ara yóò tù yín wọ̀. Àìrínà. Àìrílò yóò dópin pátákó. Ẹ ó dọ̀lọ́lá. Ẹ ó dọ̀lọ́rọ̀. Lórúkọ Adúmi. Gbogbo ẹni ṣàìsàn. Ara ni a le. Àlàáfíà bí odò. Yóò di tiyín gbogbo. Àìlera á dàjèjì. Ìrora gbogbo yóò fò lọ. Ara ni a le gbogbo. Lágbára tóbi jù. Onífà tóbi jù. Alleluia. Oh,
gan wayo e o fe nu soyun e o fe yin po ma pa ati beji ati beta lokunrin lobirin awon ma alaafia ni wo ya modun teyin to ma yin le o wa sajodun lati wa ni oluwa logo wa yi o gbogbo eni wa loju kan ti ko lo si waju ti ko si igbega soke te ti gbadura titi te ko ti ri esi loni igan oluwa ranti ẹ ó gbèsè ayọ̀ ìlọsíwájú yín yóò bẹ̀rẹ̀ ní kíkán ìgbéga yín á bẹ̀rẹ̀ ní wàràwàrà ẹni wọ́kọ àrọ́kọ rere ẹni wáyà a pàdé egun ìhà àti rẹ̀ ẹni retí ìgbéga níbi iṣẹ́ gidi ìgbéga á dé ìgbéga á sọ̀kalẹ̀ látòní lọ gbogbo ọmọ ọlọ́run òkè òkè lẹ́wọ̀n máa lọ. Amen. Onifatobiju. Alleluia. Amen. Onifatobiju. Ogonifoluwa. Ogonifatobiju. Alleluia. Ogonifatobiju. Ẹyin ọmọ Ọlọ́run tẹ́ ẹ bá yóò tán ẹ má gbàgbé atóbíjú bárabá lè tán tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí gòkè ayọ̀ tọ̀nà ńlá tó gbogbo ń lọ dáadáa ẹ má panu mọ́ ẹ jẹ́rì olúwa ẹrù yín rẹ̀ kí gbogbo aráyé ó gbọ́ nítorí ó dá mi lójú tẹ́ ẹ bá mú ore tẹ́ ẹ bẹ̀ ṣíṣe takuntakun ó lódùmarè ayé ẹyin kalẹ̀ ọ̀la yín á súnmọ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn àgbà wípé kí ń lọ́bẹ̀ oge àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú rẹ̀ àdòdìndì nítorí náà sókí báyìí ni yóò mọ lọ́dún yìí ẹ̀yin ọmọ ọlọ́run ẹ̀yin ọmọ ìgbàlà tẹ́ ẹ bá gbàgbọ́ báyọ̀ yín ti dé tẹ́ ẹ bá gbàgbọ́ pé ìdàgbàsókè ti bẹ̀rẹ̀ ẹ dìde ńlẹ̀ kẹ jẹ́ ká jọjú kájọ yọ̀ kájọ kọrin sátóbíjù kóní fátóbíjù kóní olúwa ogóní fátóbíjù alleluia amen kóní fátóbíjù
Alléluia, amen. Hallelujah, amen.